Jack and Bow. Jack and Bow. Rọ́kọ̀ yóò pẹ̀ràn tíyàwó lọ ṣàtúrò ní ìjà níbẹ̀. Yóò máa dùn bí òjò fọwọ́ òsì lóògùnbà. Ladies and gentlemen, ẹ̀mọ̀ rẹ̀ mẹ́rin, Adédúnmí, lálàáfíà yín, èmi bàbá yín tún ni o, Tásíkò bàbá Táwà, ìjàgbọ̀ òṣèǹtàní kọ̀pà kókò jákè bàbá Táyé ẹkùn ọkọ̀ táwọn amójúdé. Mo wà lókè kan bí ẹkùn, mo tún lára wò kẹsẹ̀ gbòà. Ẹ tún káàbọ̀ lórí ètò yín ètò wa ìwé àwọn àgbà. Níbi tí mo ti máa ń kọ́ yín ní onírúurú àwọn òwe rẹ̀ káàárọ̀ òkèèrè. Ìwé àwọn àgbà orí kẹta ẹsẹ̀ kẹjọ ni mo gbé wá fún yín lẹ́yìn. Ìwé àwọn àgbà chapter 3 verse 80. Èyí tó kà báyìí pé kújú ó pàdé ó ń bẹ nínú apó. Èyí tí ó pàgbẹ̀ ó ń bẹ lọ́rùn ebè. Ikú tí ó pàdé ó ń bẹ nínú apó. Èyí tí ó pàgbẹ̀ ó ń bẹ lọ́rùn ebè. Ǹjẹ́ mọ̀ pé òwe òun kò pé? Bẹ́ẹ̀ ni, kó pé ṣùgbọ́n ń padà pa fún yín délẹ̀. Irú òwe wo ni ná? Ìgbà wo làwọn bàbá wa ni wọ́n máa parọ́ òwe? Wọ́n bọ̀ ẹjẹ́ bù kan mú. Ikú tí ó pàdé ó ń bẹ nínú apó. Ikú tí ó pàgbẹ́ ń bẹ lọ́rùn ègbè. Kí l'apó? Kí l'ebè? Apó. Oríṣiríṣi nǹkan ni a lè fi apó wé láyé òde òní, ṣùgbọ́n a lè dà pé ní pouch. Táwọn olóyìnbó máa ń pè ní pouch. Ìtumọ̀ rẹ̀ ni pé ibi tí wọ́n máa ń fi nǹkan pamọ́ sí. Apó ọdẹ ó dàbí báàgì kékeré tí wọ́n máa ń kó oríṣiríṣi nǹkan ìjà sí. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń kó oríṣiríṣi nǹkan pamọ́ sí tọ́jà máa ń tọ́jú rẹ̀ sí. Ẹ ti rí àwọn sọ́jà. Ẹ rí pé táwọn sọ́jà bá ń lójú ogun lára ṣòkòtò wọn, ẹ rí àpò ńbẹ̀. Àpò wà lẹ́gbẹ̀ẹ́ ṣòkòtò wọn, àpò wà láyà wọn. Oríṣiríṣi wọ́n rí àpò kan tó yẹ pé ibẹ̀ náà máa ń fi ìbọn ìléwọ́ sí. Àwọn sọ́jà ìbọn ìléwọ́ pístù ẹ rí pé inú bí báàgì kónkóró kan báyìí pẹlẹbẹ náà la dé mọ́. Àpò inú ìdá ń pè àpò inú ìdí ẹ̀ lè fi nǹkan pamọ́ sí kékeré. Kí lọ́dẹ máa ń kó inú apó? Oríṣiríṣi àwọn nǹkan ìjà bí oúnjẹ, bí atọ́, bí àdó, àwọn nǹkan àjàkadì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀jẹ̀ sílẹ̀ pọ̀. Ijó ọdẹ ló máa ń kó inú apó run. Àwọn nǹkan tí ẹ̀ fi máa ń gbára rẹ̀ lẹ̀ ni o. Gbogbo ohun tí mo dákọ̀ ẹ̀ ilé ẹ̀ fi máa ń gbára rẹ̀ lẹ̀ tọ́rọ̀ bá ti gba gbòòsì nínú igbó. Bóyá láàrin ọdẹ àti àwọn ẹranko abìjà. Erin lákàtàbú àjànàkú àbẹ̀rù bámbám, àbẹ̀rù kìnìún olólàjò, àbí ẹfọ̀n, àwọn ẹranko búkúbúkú báwọn. Ìgbà míì ó lè jẹ́ pé láàrin ọdẹ àti àwọn ọ̀rọ̀ mọ̀jìmọ̀jì àbí ìwìnlẹ̀ àbí eṣukú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan wọ̀nyí ni ọdẹ yóò fi gbára rẹ̀ lẹ̀. Oríṣiríṣi àwọn nǹkan báwọn ibẹ̀ ni ọdẹ máa ń kó pamọ́ sí. Ẹ wá wo nǹkan o, àwọn aníkú tí ó pàdé ó ń bẹ nínú apó. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tí ọdẹ fi gbára rẹ̀ lẹ̀ náà ní ọ̀pọ̀ ìgbà ọdẹ fi máa ń han ara rẹ̀ léèmọ̀. Láì mọ̀ọ́mọ̀ bẹ́ẹ̀ tọ́rọ̀ bá yíwọ́. Wọ́n ní kú tí ó pàdé ń bẹ nínú apó. Èyí tí ó pa àgbẹ̀ ó ń bẹ lọ́rùn ebè. Gbogbo ara máa ti ń jẹ́ ebè. Ebè ó ní ilẹ̀ tí èèyàn máa ń kọ kọ̀rọ̀kọ̀rọ̀ wọ́n wá kó jọ pọ̀ sójú kan, wọ́n wá gbé nǹkan ọ̀gbìn bẹ́ẹ̀. Bóyá ṣu ni o. Bóyá ṣu ni o, ẹ̀gẹ́ ni o, àgbàdo, oríṣiríṣi nǹkan lèèyàn máa ń gbìn nínú ebè. Wọ́n ní ikú tí ó pọ̀dé ń bẹ nínú apó. Ikú tí ó pa àgbẹ̀ ń bẹ lọ́rùn ebè. Kí wọ́n lè gbẹ̀yìn rẹ̀ o.
láti mo ní òwe ń rò pé ẹ jẹ́ ń pàdérè fún wa. Ikú tí ó pọdẹ ó ń bẹ nínú apó, èyí tí ó pa àgbẹ̀ ó ń bẹ lọ́rùn ebè, ikú tí ó pa oníṣìnà ó ń bẹ ní pọnpọlọtán rẹ̀. Irú òwe wo rèé? Òwe ìkìlọ̀ ni, òwe ìkìlọ̀. Bóyá tí èèyàn bá ṣe gàlẹ̀gàlẹ̀ bó bá ṣe gànràngànràn jáde kìlọ̀ fún tí ó gbọ́, wọn á rẹ̀ ikú tí ó pọdẹ ó ń bẹ nínú apó, èyí tí ó pàgbẹ́ ń bẹ lọ́rùn ebè, ikú tí ó pọ̀ níṣìnà ń bẹ ní pọnpọlọtán rẹ̀. Téèyàn bá máa ṣe náà yìí máa ń pààyàn. Torí ẹ̀ ni wọ́n ṣe máa làwọn bàbá wa ṣe máa ń pa irú òwe. Wọ́n máa fi kìlọ̀ fún yẹn, òwe ìkìlọ̀ yẹn o. Tó wáyé pé nìkan bóyá ẹni tí máa ń jà alájàngbìlà ni àbí ṣọṣọṣọ àbí réfèfé àbò onírìnkùnrin àbò oníṣekúṣe, wọn á kìlọ̀ fún pé ìwé ìwé àgbà orí kẹta ẹsẹ̀ kẹjọ ó ní ikú tí ó pọdẹ ó ń bẹ nínú apó, ó ń bẹ nínú àpò tó máa ń gbé kọ́ ẹ̀gbẹ́ tàbí tó máa ń so kọ́ra tó máa ń kó nǹkan ìjàkadì sí. Ikú tí ó pọdẹ ó ń bẹ nínú apó, èyí tí ó pa àgbẹ̀ ń bẹ lọ́rùn ebè, ikú tí ó pọ̀ oníṣìnà ń bẹ ń pọnpọlọtán rẹ̀. Lágbájá máa rọra dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn ọ́ bí èdè àwọn ègùn wọn á ní dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn ọ́. Torí ìdí ẹjá ṣe pẹ̀lẹ́, gbogbo téèyàn bá máa ṣe kéèyàn máa ṣọ́ra, kéèyàn ṣe pẹ̀lẹ́ pẹ̀lú rẹ̀, kéèyàn máa ṣọ́ra rẹ̀. Ikú tí ó pọdẹ ń bẹ nínú apó, ikú tí ó pàgbẹ̀ ń bẹ lọ́rùn ebè, èyí tí ó pọ̀ oníṣìnà ń bẹ ń pọnpọlọtán. Ẹjá ṣọ́ra wa o. Àbẹ́ ẹ̀gbọ́ ọ̀rọ̀ méjì yóò rópin, agbọ̀nrín tán lórílẹ̀ yóò èmi bàbá yín náà tún ní o dásìkò bàbá táwa ìjẹ̀bù rẹ̀ dánìkan fà kókò jáde bàbá táwa rẹ̀ ẹkùn ọkọ táwọn wá. Àbẹ́ ẹ̀gbọ́ ó tún lè gbà kan náà. Ẹ̀ ń bẹ́ o, ẹ kú kàlẹ̀.